lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la ó fi wá. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la ó fi wá. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la ó fi wá. Bí ọ̀rọ̀ bá sọnù, òwe la fi wá jáde. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Àkàndá Ọ̀rọ̀ Awíkonko náà ló kọ mi. Òwe Yorùbá TV òun náà nìkan ni tá a wà níbi tá a ti ń dára wa lẹ́kọ̀ọ́, tá a ti ń sọ òwe lọ́lọ́kan ọ̀jọ̀kan fúnra wa. À ń sọ̀sẹ̀lẹ̀ tó dìtàn, à ń sọ̀tàn tó bí òwe, à ń sọ òwúlò òwe, à ń sọ̀rọ̀ ọ̀nà láti lo àwọn òwe wọ̀nyí. Ìdí ni pé oríṣiríṣi òwe ló wà. Òwe ìbáwí ń bẹ, òwe ìkìlọ̀ wà, òwe ìṣínilétí wà, òwe ìtọ́nisọ́nà. Oríṣiríṣi òwe òun náà ló wà. Òwe lẹṣin ọ̀rọ̀ fún ti sáà yìí òun náà ni mo pè ní ìwọ̀ntúnwọ̀nsì. Ló yẹ kí ọmọ ká ẹsẹ̀ ọmọ ṣe bí àní fi di àdámú. Eléyìí túmọ̀ sí pé ṣe mọ̀ wípé ọwọ́ la fi mú àdá. Ìdí nìyí tí ka ọwọ́ fi gùn dáadáa. Ìka ẹsẹ̀ ìwọ̀ntúnwọ̀nsì ni. Bó bá gùn kò ní rẹwà, bẹ́ẹ̀ náà ni ò ní ṣe déédéé ara, kò ní ṣe déédéé ẹsẹ̀. A máa fẹsẹ̀ kọ́ láì mọ iye ìgbà ni. Ńlá fi pé ìwọ̀ntúnwọ̀nsì ló yẹ kí ọmọ ká ẹsẹ̀ ọmọ. Àkókò ní fi di nǹkan mú, ṣebí kò ju ká fi wọ bàtà ká fi rìn náà lọ. Eléyìí túmọ̀ sí pé ká so gbogbo níwọ̀ntún ìwọ̀nsì. Ìwọ̀ntún ìwọ̀nsì túmọ̀ sí pé ìwọ̀n ọ̀tún ni kí ìwọ̀n òsì ó jẹ́, kí kankan kó má pọ̀ jù kan lọ, kí àparò kankan kó má ga jù kan lọ. Eléyìí túmọ̀ sí pé aṣejù ọ̀dá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ làpọ̀jù nǹkan ò sunwọ̀n. Má jẹun jù kó lè bá àṣẹ ara rẹ láǹfààní. Wọ́n pé téèyàn bá jẹun jù ńgbà míì kò ní rẹ́gbẹ́ lílẹ̀. Inú kíkan ni bí ti ń pariwo inú ni ó bá di ṣé wọ́n rọ ọ́ ni, ṣé wọ́n mọ̀ọ́mọ̀ kí bọ̀ ọ́ nínú ni, ṣé wọ́n fagídé mú ọ ni, ṣé wọ́n dá ọ lágbálẹ̀ ni. Oríṣiríṣi ọ̀rọ̀ báwọn yìí òun náà ni máa ń jáde fẹ́ni tó bá jẹ àjẹjù oúnjẹ. Má sọ̀rọ̀ jù kọ́ mọ́ bá sí ọ̀rọ̀ sọ. Ìdí ni pé Yorùbá ní aṣọ́jú ọ̀rọ̀ ìní mú ní pọ̀ lọ́n láwèé, aṣọ́jú ọ̀rọ̀ ìní mú ní pọ̀ mọ́ ń bàbá. Má mogi funfun ajísokun náà jù kọ́ mọ́ bá ya wèrè, kọ́ mọ́ bá mú ẹ̀dọ̀ rẹ dúdú. Má lọ òde jù kọ́ mọ́ bá sí òde lọ. Má mú kó mo jù kọ́ mọ́ bá mú májèlé. Ìwọ̀ntún ìwọ̀nsì ló yẹ kí gbogbo nǹkan mọ. Ńlá fi pé ìwọ̀ntúnwọ̀nsì ló yẹ kí ọmọ ká ẹsẹ̀ ọmọ. Àkókò ní fi di àdámú. Bí èèyàn bá yan ọ̀rẹ́ jù, yóò yan èké tàbí kó yan panipani. Sóhun gbogbo níwọ̀ntún ìwọ̀nsì ni mo ń sọ fún ọ kọ́ mọ́ bá sí ohunkóhun ṣe. À ń lo òwe yìí fún ẹni tí ń ṣàṣejù. Oníṣìírí mi olóko Èkó ti fi pálí ẹja tó lé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní Yorùbá ó fi pé ìwọ̀ntúnwọ̀nsì ló yẹ kí ọmọ ká ẹsẹ̀ ọmọ. Ọ̀wù àkókò ní fi di àdámú. Òwe lẹṣin ọ̀rọ̀ fún ti sáà yìí òun náà nìyí lórí ìkànnì yìí Òwe Yorùbá TV. Níbi tá a ti ń dára wa lẹ́kọ̀ọ́ nípa òwe Yorùbá, níbi tá a ti ń gbé èdè àti àṣà Yorùbá lárugẹ. Kí iṣẹ́ àwọn bàbá ńlá bàbá wa, kí iṣẹ́ àwọn ìyá ńlá ìyá wa kó má bàa já sásán. Torí pé púpọ̀ nínú àwọn ọmọ wa wọn ò fẹ́ kàwé mọ́, pàápàá jùlọ ìwé Yorùbá. Ìdí nìyí tá a fi ní ká máa rán wọn létí láti gbàdégbà, ká máa jẹ́ kó jẹun lọ́kàn wọn lóòrèkóòrè, ká máa jẹ́ kó wù wọ́n nígbàkúùgbà, kí èdè Yorùbá kó máa wù wọ́n sọ. Gbà tá a bá sọ tọrẹ wà lẹ́nu wa, yóò wu ẹlòmíín náà láti sọ pé èdè abínibí mi lélẹ̀, ẹnu yìí sì ń sọ ó ń dùn ó ń dán mọ́rán lẹ́nu rẹ̀. Bí mi náà bá sọ kò sí ní tó burú jù nínú ẹ̀. Ẹ jẹ́ àjọ gbé èdè àti àṣà Yorùbá lárugẹ. Kó má wọ́, kó má tẹ̀, kó má wọ́ mi, kó sì má parun. Àjù wa ṣe o. Ẹ má gbàgbé láti subscribe sí chánẹ́ẹ̀lì yìí. Kò sẹ́ni tí mo rí iṣẹ́ yá, kò náà ní kankan, kò náà lówó, bẹ́ẹ̀ náà ni ọ̀nà ní dátà. Bẹ́ẹ̀ bá ṣe léyìí láti fi kí wa kò sẹ́ náà sí nǹkan tó burú jù ń bẹ̀. Láti máa fún yín ní àmì bí n bá ti fi fídíò míì sí orí ìkànnì yìí ni, àti pàápàá kò sẹ́ tí mo rí iṣẹ́ yá òun náà ní. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan tẹ́ fẹ́ bá mi sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan +234 904 851 9362 +234 904 851 9362. Ẹ má gbàgbé láti like láti follow page mi lórí Facebook Àkàndá Ọ̀rọ̀ Awíkonko àti àwọn channel mi lórí YouTube Àkàndá Ọ̀rọ̀ Awíkonko live.
Òwe Yorùbá TV tẹ́wà yìí, ẹwà èdè Yorùbá TV níbi tá a ti ń ka àwọn àyọkà olóyin lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ìkórìtà kò yé mi níbi tá a ti ń sọ ìṣẹ̀lẹ̀ kò ṣẹlẹ̀ rí. Bákan náà ni àṣà Yorùbá TV, àṣà Yorùbá nìkan náà là ń gbé yẹ̀wò ń bẹ̀. Oríkì Yorùbá TV ń bẹ̀ lẹ́tì mọ oríkì orílẹ̀ yín, omi mọ̀ràn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fáǹfààní tí ń nìkan òun náà ni èdè àti àṣà Yorùbá ò ní parun ní ọ̀dọ̀ tèmi. Mo nígbàgbọ́ pé kò ní parun lọ́dọ̀ tí náà. Àjò wa ṣe o.